òun ló yẹ kó jẹ́ ọ̀ranyàn. kò sì sí bá ṣe fẹ́ oúnjẹ ìrọ̀rùn jẹ nínú ìlú àfi ká kọ́kọ́ níjọba tó máa ṣe rọrùn. kò sí jẹ ìrọ̀rùn tí ò bá sí ìjọba ìrọ̀rùn. ìṣèjọba ìrọ̀rùn làkọ́kọ́ ohun tó dọ̀rọ̀ yàn láwọn ọmọ orílẹ̀-èdè lórí kì í ṣe ká dìbò. ìtawà mẹ̀kúnnù fẹ́ kó dọ̀rọ̀ yàn lé wa lórí ni báwo níjọba ṣe fẹ́ ṣe tá a máa rí ìrẹsì àdílé tá a rà tí wọ́n tó gbàjọba. ìnira tó lọ́rọ̀ wa rè. tí pàṣẹ ìjọba yìí wá ó tún ti lágbára láti àtẹ̀yìnwá lọ. ìlú la fi ń lòṣèlú tẹ́lẹ̀ ìlú la fi ń gbọ́ bùkátà iye ta fi ń gbọ́ bùkátà tẹ́lẹ̀ ò gbọ́ bùkátà mọ́. kò sì sẹ́ni tó ń rówó bó ṣe ń rówó tẹ́lẹ̀. láàárín ọdún méjì sẹ́yìn ata 2,000 tó yàn sílẹ̀ kéde. bẹ́ẹ̀ nísìnyí ata 4,000 tó yàn sílẹ̀. lẹ́ẹ̀kan oṣù tí yóò jẹ́ níjọba ẹ̀kan. gbogbo eléyìí ṣẹlẹ̀ láàárín ọdún méjì tí Tinubu gbàjọba ni. lóòótọ́ inú ìnira la wà tí Tinubu fi gbàjọba ṣùgbọ́n ìnira yẹn ti wá peléke sí lẹ́yìn tí Tinubu gbàjọba. kì í ṣe pé ìnira yẹn bẹ̀rẹ̀ nígbà tí Tinubu gbà lọ láti jọ tí wọ́n ti fúra fún Tinubu ìnira ti bẹ̀rẹ̀. àtijọ́ tí Tinubu ti gbàjọba ló kéde yọ sọ́bsidì àtọ̀sán ìjọ náà ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní wọ́n lé wọn ti nira. èèyàn bá wa nínú ìnira ó sì lé fún ìnira. ẹ tún máa ń dábàá pé ká máa dìbò túláàsì nínú ìnira yìí. ṣé tí wọ́n bá wá di àwa tá wà nínú ìnira yẹn pé kí ló kàn fi yẹ kó dọ̀rọ̀ ọ̀nà lọ́kàn wa? ṣé kí wọ́n sọ̀bùdọ̀ ọ̀nà la máa ń àbí kí wọ́n ṣèdẹ̀kùn? kí wọ́n sọ ìrọ̀rùn dọ̀rọ̀ yẹn. àkíyèsí tí mo tún fẹ́ wá pè wá sí ni pé bẹ́ẹ̀ni àwọn aráàlú ò bá tiẹ̀ tọrọ pé ká fi tá à ń fẹ́ hàn síjọba. ṣé báwọn aṣòfin wọ̀nyí náà la fọ̀rọ̀ sí lẹ́nu? àwọn tó ń sọ pé kí ló dọ̀rọ̀ ọ̀nà lé wa lórí àwọn tá a fọ̀rọ̀ sí lẹ́nu gangan ló sọ bẹ́ẹ̀. èyí ṣe pé Tinubu ló sọ. ohun tó ń túmọ̀ sí ni pé àwọn ká fọ̀rọ̀ sí lẹ́nu sọ̀rọ̀ tó jọ mọ́ ká ń jẹ̀rọ̀. wọn ọ̀rọ̀ tó ń sọ òjò mọ́ ká ń fẹ́ a sì fọ̀rọ̀ sí wọn lẹ́nu. ó wá jẹ́ pé ọ̀rọ̀ kí wọ́n dẹ́ni tí ò bá dìbò nínú wa lẹ́wọ̀n ní tí wọ́n ń rò ó kàn lọ́rọ̀ wa. ebi ń pa wá ẹ tún fẹ́ rán wa lẹ́wọ̀n. ṣé lẹ́yìn èmi ni ká pa àwọn wọ̀nyí ni àbáláyọ̀ ni? ṣé kan ti ẹ̀ ní pé kéèyàn ṣẹ̀wọ̀n tó ní pé kò dìbò? dábàá pé kíjìyà wà ọmọ tó bá kùnà àti tọ́jú òbí ẹ̀. lẹ́ni tí ò bá dìbò ní kó jìyà. ọ̀yẹ́ mú láàpá ìwọ̀n. ohun tí mo kàn fẹ́ kí wọ́n rántí ni pé bójú ṣe ń kọ́ yìí ká tún ju ìlọ́jà yìí. fún wa lára pé ìran wa lẹ́wọ̀n láìtọ́. àwa fẹ́ sọ pé ká wá ṣẹ̀wọ̀n nínú ọ̀la ìfún tí ò bá tẹ̀ ṣe gbogbo wa ṣé báwọn ẹ̀gbọ́n wọn wà bẹ́ẹ̀ àwọn ọmọ wọn wà bẹ́ẹ̀ àwọn ìyá wa wà bẹ́ẹ̀. ẹ wá rí pé ká ṣẹ̀wọ̀n torí pé ká bá dì. àwọn ìyá wa àtàwọn ìyàwó wa wọ́n ní wọ́n tó tẹ̀lé lẹ́yìn. Tábà tún wá dìbò fún ilé túwàsí irú tún wo lẹ tún máa pàtẹ bá wọlé kájẹ wá sọ pé wọ́n succeed àwọn dìbò yẹn ní túwàsí pẹ̀lú òfin ẹ ṣe yìí
tẹ́ bá tún wá wọlé kí lẹ tún máa ṣe lófin. ọ̀rọ̀ àwa olùdìbò orílẹ̀-èdè yìí dà gẹ́gẹ́ bí ẹni tó ló fẹ́ gbé tó bá wọn ṣàìsàn o. pẹ̀lú àbá táwọn aṣòfin dà yìí kò dájú fáwọn aṣòfin ní kápá àti irú ti mẹ̀kúnnù wò mọ́. nínú ìlànà ìṣèjọba àwa ara wa tá à ń pè ní democracy. ohun táwọn aṣòfin wà fún ni pé kí wọ́n ṣèjíròrò lórí bí ìlú ṣe máa rọrùn fáwọn aráàlú láti gbé, báwọn aráàlú ṣe máa láti yọrí lórí ìlàkàkà onímùlò. ìròyìn tí wọn wá ronú lọ sí gbọ́nà àbáyọ ṣe máa wáyé, báwọn aráàlú ṣe máa ṣe tí wọn ò bá dìbò lọ́pọ̀lọ́ owó wá ní wọ́n fún wọn ló gbé wá fún wọn. ká fi ẹ̀gbà pé bò táwọn aráàlú bá dì ló máa ṣokùnfà báwọn onílàákàyè ṣe máa gbàjọba tí wọ́n máa ṣèjíròrò lórí ọ̀nà àbáyọ. ọ̀nà tá à ń gbà dìbò ọ̀hún kọ́ sọ́nà àbáyọ wà ńbẹ̀. ẹ̀rí ká dìbò ọ̀nà tá à ń gbà dìbò sọ́mọ́nà àbáyọ ẹ̀ ń ṣòfin ìbò ẹ̀ ń ṣètò ìdìbò àtòfin àtètò ìdìbò kò sẹ́yìn tó ṣètò kò sẹ́yìn tó mú ètí àti ìrànkàn àwọn aráàlú wá sí ìmúṣẹ. tó bá ń dìbò tó ń ká ìpadà rere bá lè dé wá bá nínú ìbò. mo rántí ní 2015 slogan tí à ń lò nígbà náà ni pé change ìdólè change tó wá dé yẹn ṣé change ìrọ̀rùn ni àbí change ìnira. wọ́n máa jẹ́ rọ̀gùn lọ́dọ̀ sí ìnira ní fáwọn nìkú. à ń dìbò sórí káyípadà wí pípa àlùdé báwọn aráàlú. ètò ìdìbò tá a jáde wájú ní 2022 ṣé kí n fẹ́ sọ ní pé ẹ máa gbé wálẹ̀. ẹ̀rẹ̀ tí wá gbé wálẹ̀ gbé wálẹ̀ ní tàn wá. ẹ jẹ́ ká ti ra wa ǹjẹ́ àwọn aṣòfin tí wọ́n dáwọ́ àbá yìí lè sọ fàyípadà rere táwọn ti tètè ìdìbò fún wọn báwa lè fún mi. òkè ètò ìdìbò tá a ṣe o àti bá a ṣe wọlé o tó dáadáa tó mú wa fún mẹ̀kúnnù. ìyàtọ̀ sí yẹn mo fẹ́ dojú ìbéèrè àwọn aṣòfin tí wọ́n bá ń gbọ́ ọba. ètò ìdìbò náà ṣe tó ti tó fọwọ́ ẹ̀ sọ̀yà fún lẹ́sìn rere jáde. bá dìbò yẹn tán ṣó lẹ́sìn tí ò lẹ́gà ń bá kàn jáde. ṣé kì í ṣe kóòtù làwọn òmìnir ló ń gbẹ̀tọ́ wọn. àwọn tí wọ́n wíìnì tí wọ́n gbẹ̀tọ́ wọn lọ́wọ́ wọn tí wọ́n lówó kóòtù ńkọ́. ṣé wọn ò máa fara káṣá èrú ètò ìdìbò. sẹ́yìn òfin orílẹ̀-èdè ilé ìjáde wa sọ fún wa pé kò sẹ́ẹ̀lú nínú ètò ìdìbò tá à ń ṣe lórílẹ̀-èdè. kò sásòfin tó lè jáde wá sọ jáde. èrú wà ilé ẹjọ́ làwọn tí wọ́n ṣèlú fún tí ń fún yàn. sẹ́ẹ̀lú bá wà nínú ètò ìdìbò tó yẹ kẹ́ kan ìdìbò ń bá fáwọn aráàlú. wọ́n wá dìbò lábẹ́ ètò ìdìbò tó léwu nínú. ẹ bá kan ìdìbò tó léwu nínú ẹ bá kàn nípa lé wa lórí. ṣètò ìdìbò lẹ́ẹ̀kan nípa ni àbẹ́ẹ̀lú tó wà lábẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ fà. fún gbogbo olùdìbò. èèyàn ṣe ń kọ nǹkan tó léwu nínú nípa tí ò bá sí fóun gan fẹ́ ṣe é. ṣètò òdìbò tẹ́tẹ́ kan bá lé wa lórí ìlú sísun. ètò òdìbò àti ìbò náà nílò sísun. nínú nǹkan kọ́kọ́ jẹ́ ètò òdìbò náà ní sísun rere àti kẹ́ẹ̀kan ètò òdìbò nípa lé wa lórí èwo ló yẹ kó kọ́kọ́ síwájú. ìjọba nínú àṣà àti ìlànà democracy pé dandan ní káwọn èèyàn dìbò káṣí ẹgbẹ́ yẹn ti sẹ́gbẹ́ kan
democracy lánàá ń ṣe. Ṣé wà nínú àṣà democracy wípé dandan ni káwọn èèyàn dìbò? Nọ́mbà 10 ni o. Kò sí nínú àṣà àti ìlànà democracy pé kíjọba kéde òdìbò nípa láwọn aráàlú. Kò síbẹ̀. Débi pé kí wọ́n máa wá dá lábàá pé káwọn tí òdìbò ṣẹ̀wọ̀n. Ìgbàgbọ́ táwọn èèyàn ní tí wọ́n fi gbéjọba democracy kalẹ̀ ni pé káwọn èèyàn lómìnira. Libertarian thoughts ló pinlẹ̀ democracy. Ìròyìn pé káwọn èèyàn lómìnira kó má sẹ́ni tó máa túlà sí wọn bíi táyé àwọn lọ́balọ́ba tó máa ń dáṣà tọba láṣẹ. Democracy wá fáyé lómìnira ni. Lómìnira àti ṣe nǹkan tí wọ́n bá ń fẹ́. Náà la ṣe máa ráwọn òní tí wọ́n ṣe democracy tí wọ́n máa ń gbà wọn aráàlú láyè láti ṣe nǹkan tó wù wọ́n níwọ̀nba ìgbà tí wọ́n bá ṣe ìgbà ti ṣàkóbá pẹ̀lú òun. Ohun tó ń túmọ̀ sí ni pé òye ohun tí wọ́n ń pè ní democracy ò dáhùn tí wọ́n dáhùn òfin ìjọba. Kò yé wọn tó. Tó bá yé wọn ni wọn ò ní get dictatorial in a libertarian thought or in a libertarian process. Kò dájú pé wọ́n mọ̀ tí wọ́n representative democracy kálá ń ṣe. Lórílẹ̀-èdè Greek tí democracy ti wà. Nígbà tí vote tí ìfẹ́ jí gbogbo àwọn èèyàn ni wọ́n máa ń jáde wá kópa nínú ètò yìí. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti wá rí i pé kò dájú pé gbogbo àwọn èèyàn ló lè máa kópa nínú òṣèlú ni wọ́n fi wá dábàá ká máa ṣètò òdìbò. Ètò òdìbò wà fáwọn tó wù kí wọ́n dá sóṣèlú kì í ṣe túláàsì. Àṣà ká ṣèdìbò lọ́rọ̀ ni ò ṣẹ̀ṣẹ̀ wáyé. Àwọn orílẹ̀-èdè kan ti dá láṣà láti fún bí 100 ọdún sẹ́yìn. Orílẹ̀-èdè Belgium ti dá láṣà lọ́dún 1892. Argentina náà ṣe ní 14 táwọn Gẹ̀ẹ́sì bẹ̀rẹ̀ ìjọba ìmúnisìn lé wa lórí. Australia náà ṣe lọ́dún 1924. Gbogbo ọ̀lú tó dá láṣà yìí kò séyìí tó ṣe é mọ́ lẹ́yìn tí ó jẹ́ democracy ti yé wọn. Ní káwọn tí wọ́n tẹ̀lé pé máa dá láṣà yìí àwọn kan ti dá láṣà fún bí 100 ọdún sẹ́yìn. Wọ́n padà rí pé ká máa túláàsì àwọn èèyàn ìdìbò tako ìròrí àtàgbọ́ ní òmìnira tíjọba democracy gbé lọ́wọ́. Ẹni bá wù ló lè ṣe é ló yẹ kó máa ṣe é. Wọ́n padà fòfin di àṣà yẹn wọn ṣe mọ́. Ọ̀nà táwọn kan ti là tí wọn ò tọ̀ mọ́ ní nǹkan bí 100 ọdún sẹ́yìn lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń pè lọ́nà. Ní táwọn ará ẹjọ́ ń mọ̀ lágọ̀ ní nǹkan bí 100 ọdún sẹ́yìn làwọn táwọn yàn láṣòfin ní bí ọgbọ́n. Ibi Yorùbá máa ń dáṣà pé ọgbọ́n ìsì òmùgọ̀ òní ni aṣọ ọ̀gbàlà ń dá fúgbà. Ìròrí tó lè sọ nǹkan dọ̀tun tí ẹ̀ wá tọ̀dọ̀ yín wá ẹ̀sìn ń lò gbà. Àìmọ̀kan táwọn kan ṣe wọ́n ti mọ̀ láìmọ̀kan lẹ́yìn fẹ́ fi ṣòfin lé wa lórí. Ṣé èèyàn máa ń fa ìmọ̀kan ṣòfin kí yà má jà wọ́n tí wọ́n fa ìmọ̀kan ṣòfin fún? Àwọn ti wá kàn wá nìkan. Lọ́nà wo? Ẹ jẹ́ ká bíra wa. Ṣámọ́gbọ́n jọba ni àbá mágọ̀dì ni. Ṣámọ́gbọ́njọba ni àbá mágọ̀dì ni. Tí ìlú wa ń tọ́jú àwọn tá a fi kiri wa. Lára ìdí tá a ṣe gbọ́dọ̀ máa mú làákàyè mọ́ ọ̀nà àfẹ́ náà. Kì í ṣe nítorí nǹkan kan torí kó má bá àfa ìmọ̀ kan ẹ̀ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wa lọ́wọ́ ni. Níbi ká dé yìí pẹ̀lú gbogbo ìròyìn tó tako làákàyè tá a mú jáde lábẹ́ ọ̀rọ̀ yìí ó yẹ ká bíra wa. Ìjà àwọn tó ń sọ̀rọ̀ nípa òfin ṣàròjinlẹ̀ kí wọ́n tó dábàá òfin.
ṣèwádìí tí wọ́n bí wọn láwọn ìbéèrè wọ̀nyí tí wọ́n tó dáwọ́ àbá yìí wọn ò ní fẹ́ dáwọ́ ẹ̀ lábàá èèyàn ò kì í bá àbá tó máa ń fagbọ̀ èèyàn hàn. Ta ló wá lẹ̀bi nínú àwọn tí wọn ò ràròjinlẹ̀ tí wọ́n tó ṣòfin àtàwọn tó ní àwọn tí ò ràròjinlẹ̀ lórí òfin? ìbéèrè ńlá ni o. Ta ló jẹ̀bi? Yorùbá ní ta bá ń búlé yìí ó yẹ ká kìlọ̀ fún oníṣu ẹ̀bá ọ̀nà. Kó o náà mọ̀ gbèsù síbẹ̀ mọ́. Ó yẹ ká kìlọ̀ fẹ́ dùn tó fojú para ẹ̀. Ó yẹ ká kìlọ̀ fẹ́ni tó kú nílẹ̀ tó pẹ́ pàṣẹ. Ìyẹn máa jẹ́ tàwa mẹ̀kúnnù káàkiri. Mo fẹ́ ká tún gbé sínú làákàyè. Ṣó ṣeé ṣe kí ìjọba Nàìjíríà ṣètò ìdìbò tí gbogbo ọmọ Nàìjíríà máa jáde láàárín ọjọ́ kan? Sport náà ń ṣe lórílẹ̀-èdè yìí ṣọ́jọ́ kan la fi ń ṣe. Báwo la ṣe máa ṣètò ìdìbò tí gbogbo aráyé máa kópa tí ò ní dàbí ìdìbò? Tá a bá dìbò dorí ṣé ìdáàbò wà fún wa lórí? Táwa tí wọ́n jí gbé lọ́sàn-án gangan tí ìjọba òbí nǹkan ṣe sí la máa dúró dò. Tí kò bá ń dò ṣáwa mẹ̀kúnnù lè mójútó bó tá ní. Ṣáwa mẹ̀kúnnù ò bá ní kápá àti mójútó bó tá ní. Ẹrù kó máa ṣẹlẹ̀ láàrin yẹn. Ṣé ń pè ní kò lè ní náà rò? Àwọn àdá olóko ọgbọ́n àti tẹ̀nà jẹ́. Lánàá òde yìí lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀. Báyìí táwọn aṣòfin wa tí wọ́n ti láwọn ti jáwọ́ lórí àwọn náà tún wá tún. Ṣùgbọ́n tí èmi ò wá béèrè ni pé ní báyìí táwọn aṣòfin wa tí wọ́n ti láwọn ti jáwọ́ lórí ẹ̀ bóyá àwọn náà tún rò wípé ó rà pé ọ̀rọ̀ yìí ò fẹ́ múlà ká ìdarí ni. Kí ni káwa mẹ̀kúnnù dì mọ́nú ẹ̀ gangan kí lẹ̀kọ́ tó yẹ ká kọ́ nínú rẹ̀? Orí àìbá mọ̀. Èyí tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé kò sí ní tó jẹ́ kí wọ́n kọ́kọ́ dájú àbáyé sí pé wọn ò fojú ẹni tó ní àtàrí ìwò wà. Bí ti bò. Yorùbá ní ìrírí tarí la fi ń ta gúlọ́fà. Ẹni tó bá rí bí tí ò bá mọ orú gẹ́gẹ́ bó ni jẹ́ tó bá rí bí lẹ́yìn kùlé ẹ̀ àpá lọ́fà. Orí tó kù lè lóṣù tó bá kan dún nínú kókò níta lọ́fà. Táwa náà bá wò dáadáa fúnra wa. À á mọ̀ pé àtẹ̀láwo olóṣèlú bí mo ṣe ń tẹ̀lé èèyàn tó mọ ibi tó lọ. Ìtẹ̀lé ta máa ń tẹ̀lé àwọn òṣèlú. Ìtẹ̀lé èrò tí ò lérò là ń tẹ̀lé o. Èrò ní oṣù ẹ̀kún tí wọ́n fi sọ wá lérò. Náà la ṣe gbígbà àpérò mẹ̀kúnnù ní kájà ní ìgbékalẹ̀ tó máa pe owó wa ṣàkíyèsí káàkiri fi ní bàbá àwọn olóṣèlú tó ń owó sọ wá dèrò tí ò ní ọkàn. Ṣé mo pé tí bátìrì bá ti ń sọṣẹ́lẹ̀ ó ní ẹ̀ bá ti kó carbon tí ò ṣiṣẹ́ dáadáa ẹ bá ha orí ẹ̀ ẹ fi wáyà kan aṣáná tó bá ṣáná mọ́tò àti tí mọ́tò látìkì tó ń ṣiṣẹ́ bátìrì náà á tún gbàgbára á gbọ́kọ̀ ìrìn àjò. Àpérò mẹ̀kúnnù tá à ń ṣe àti ha orí bátìrì ara wa bátìrì ọkọ̀ wa ṣiṣẹ́
ìrìn àjò lọ sí ìgbà yìí. Àwọn aṣèkà yí ọ̀hún wá ṣìbáṣìbo torí pé wọn ò rí èrò lára wa. Wọn ò rí wa ní ìdí ẹni tó lè dá sọ́ọ̀tì tó dá sósì. Ibi kan bá sì wà lọ lánà. Ṣùgbọ́n tá a bá pèrò wa sínú tó máa mọ́gbọ́n wá, a ní gbẹ́bò kan. Torí gbọ́ngbọ́n máa ń ṣèròjò èèyàn ni. Ìlú èrò tí wọ́n ń wá yẹn wọ́n ní ń wá wọ́n mú èèyàn wọn. Àwọn ìkúnnù pọ̀ a ní ilé èèyàn ní ṣùgbọ́n àjẹ́ àwọn olóṣèlú ti gbà láàkáyé téèyàn fi ń jẹ́ èèyàn lára. Tí wọ́n bá ń fojú èèyàn wo wá ni wọn ò ní í dá lábàá pé káwọn sọ wá sẹ́wọ̀n torí tá a dìbò. Ní tí mo fẹ́ jẹ́ káwa mẹ̀fúnnù di mọ̀ mi. Ẹranko ni wọ́n máa ń sẹ̀wọ̀n sí lọ́rùn láti kó níjàánu kì í ṣèyàn. Ọ̀rọ̀ làákàyè ni wọ́n fi darí èèyàn kì í ṣe ìròrí tí wọ́n fi ń darí ẹranko. tó amòye akán ni wọ́n wá fi ọ̀rọ̀ tú mi létí. Wọ́n ní àwọn ń gbọ́ fèrèfèrè wípé ìkan nínú ẹ̀ ní tẹ́ ẹ mú yànnà náà wọ̀ lórí afẹ́. Ìkan nínú yín ló ń lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ tí ń ṣègbà wọ̀ yìí. Wọ́n wá ní abìnrin léèrè wípé ṣé ẹ̀ẹ́dọ̀ wà papọ̀ ni? Torí pé ìròrí wa ni pé ó yẹ kí gbogbo yín ẹ wà lójú kan ṣoṣo ni. Èyí ń bẹ kó wà lápá kan. Àti pé ṣé kò ṣeé ṣe kí ìlànà mẹ̀kúnnù bẹ́ẹ̀ ń pèpè yìí tí ò ṣeé ṣe kó wáyé lábẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì tí wọ́n ti ṣèjọba rí lórílẹ̀-èdè yìí? Ẹ jẹ́ bí yín léèrè ìbéèrè. Mo fẹ́ ká kọ́kọ́ lọ sí nǹkan kan mú. Yìí ṣe gbogbo ẹni tó wá ń sọ̀rọ̀ lórí rédíò ló wá ń sọ̀rọ̀ lórí mẹ̀kúnnù sínú ọlọ́nà mi. Àwọn ẹlòmíì wá ń pèrò sọ́kọ̀ fáwọn ìbẹ̀rẹ̀ sí ní olóṣèlú. Abẹ́ yípa ń sọ̀rọ̀ gbé mẹ̀kúnnù náà máa gbọ́ sí. Ètò àpérò mẹ̀kúnnù táwa ń ṣe. Olóṣèlú kankan ló rún wa. Olóṣèlú kan ò gbówó kalẹ̀ ká máa fi ṣe. Owó táwa mẹ̀kúnnù dájẹ́ ni. Ló ṣe jẹ́ pé ọ̀rọ̀ mẹ̀kúnnù nìkan la fi ń sọ. Ìlànà mẹ̀kúnnù nìkan sì la fi ń pèpè sí. Ẹ sì rí bá a ṣe ń pèpè àti rówó kójọ. A sì ní dábẹ́ ìdàgbàsókè kan wà. A ti ń gbàgbọ́ ó ti lé ní ọdún márùn-ún. Ààyè ojú kan tá à ń lọ náà láàrin. Ojú kan tá à ń pè ní síyẹn náà lánàá. Kọ́lọ̀ máa ń jẹ́ ká rí àgbàdà sí ibi tó. Ń bá mi. Tí wọ́n yàtọ̀ sí táwọn olóṣèlú. Ó yàtọ̀ sí prógámù táwọn olóṣèlú tó. Àgbàrẹ̀ sí lọ́wọ́ olóṣèlú kankan, àgbowó lọ́wọ́. Ṣé rí ìlànà mẹ̀kúnnù táyì náà lọ́nà lórí rédíò? Kì í ṣe téèyàn kọ́kàn máa jí níjọ́ kan tó máa bọ́ sórí afẹ́fẹ́ tó bọ́ sọ̀rọ̀ rẹ̀. Kì í ṣe bí wọ́n ṣe ń sọ̀rọ̀ òṣèlú la ṣe ń sọ, ẹni tó bá mọ ọ̀rọ̀ gbọ́. Torí ọ̀rọ̀ irọ́ àtẹ̀kàn lọ̀rọ̀ òṣèlú. Òṣèlú ló ní ká sọ pé ó kó gbé. Òṣèlú ló ní ká sọ pé change máa wá. Kẹsì débẹ̀ tán kí nǹkan sì yí padà kẹwàá ní abáṣe sọ́kàn nìyẹn òṣèlú nìyẹn. Sẹ́yìn bá rọ́ọ̀kù pàdé ní ọ̀rọ̀ wa láti bí ọdún márùn-ún tá a fi sọ.
kò sí béèyàn ṣe lè gbọ́ tó láàárín ọdún méjì ọdún kan ọdún méjì àṣírí àti tó bá ń parọ́ àti ẹ̀mí ìdìbò yìí tó bá ṣe pé rọ́nà ń pa tó níjọba tá à ń sọ̀rọ̀ sí wọn ti dá wa wọn ò sùn débẹ̀ wọ́n ń ṣọ́ wa ju bẹ́yìn bẹ́yìn gbọ́ wa ṣe ń ṣọ́ wa ni. àwa ṣàtakò ìjọba àwa dẹ́yẹ sólóṣèlú kankan àwa gbèjà olóṣèlú kan fún kan pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run àti ìpínlọ́wọ́ ọlọ́run a fi ń ṣe. àpérò mẹ̀kúnnù láwọn ìgbìmọ̀ olùyànnàná tiẹ̀ tí wọ́n ń tẹ̀lé lànà ni lára wọn ni kọ́mọ èrùzé ìnàmọ́tọ́sọ lára wọn ni Dr. Razak Adisa. ìlànà mẹ̀kúnnù tá à ń sọ ìlànà náà mọ́lé. àwa ò lọ darapọ̀ mẹ́gbẹ́ tó ń ṣèjọba àgbẹ̀gbẹ́ tó ti ṣèjọba rí. àwa ò fìgbà kan ṣègbè fólóṣèlú àbẹ́gbẹ́ olóṣèlú kan. ìlànà mẹ̀kúnnù làwa ń jẹ́ pọ̀ nínú òṣèlú torí pé lànà yẹn ló lè pín àwa mẹ̀kúnnù. ẹ bá gbọ́ pé nìkan ti ń tẹ̀lé àwọn bọ̀rọ̀kìnní olóṣèlú kan tó tún ń ṣẹ́bí sọ́dọ̀ àwọn bọ̀rọ̀kìnní olóṣèlú mi ẹ̀kọ́ ló yẹ ká kọ́ níbẹ̀ kò yẹ kó jọ wá lójú. ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá dé jù náà gẹ́gẹ́ bẹ̀ ṣe ṣe lálàyé kí àwọn ẹ̀kọ́ tó yẹ ká kọ́ ń bẹ̀ gangan Amúyí ẹ ṣàwò. ẹ bá rá àwọn èèyàn kan ẹ bá nílò lẹ́yìn àwọn olóṣèlú. ẹ má fojú pé wọ́n ní kápá àti win election wò wọ́n. ní olóṣèlú tó ti gbalẹ̀ tó ti rílẹ̀. ẹ bá nílò lẹ́yìn wọn kò rí lè. àwọn èrò tí wọ́n ní òṣèré gbára lé. ìgídá ìyẹ́fò ni. náà kọ́ ni wọ́n kúrò lẹ́yìn wọn lẹ́yọ kankan. a ṣètò ìdìbò kan lọ́dún. àwọn èrò wọn tẹ̀ láwọn olóṣèlú kan ọkàn wọn balẹ̀ fáwọn ọmọ àwọn èèyàn nígbà tá a máa parí election wọn wá rí nǹkan kan mú ẹni tó wá jó lórí ẹgbẹ́ yìí wá sọ pé ládùúrú àwọn èrò tó ń wọ́ tẹ̀ láwọn nígbà táwọn ṣe campaign sáwọn èrò yẹn ò dìbò ní ó ti gbàgbé kówó làwọn fi kérò lọ èrò tó torí owó tẹ̀lé èèyàn ò láyọ̀ ni orọ́wọ́ mi ni ò rẹ́pọ̀n mi. èrò làwọn olóṣèlú ní wọn ò léèyàn. àwọn èèyàn làwọn pè dásọ̀rọ̀ kì í ṣèrò. gbogbo àwọn tó ń tẹ̀lé àwọn òfin wọn lówó àwọn fún wa ni. torí pé èèyàn làwọn wọn ò ṣèrò. èèyàn ló máa ń torí owó gbowó lọ́wọ́ èèyàn tí ó mi rọkùn. èrò làwọn olóṣèlú ní wọn ò léèyàn. àwọn èrò tó tún sì ń ṣẹ́kù lẹ́yìn yìí gan-an wọ́n sì ń fara nà jùlọ. tí wọ́n bá ti rẹ́ni tó ṣọwọ́ kúdúrú sí wọn jù yín lọ ẹṣin funfun á tún gbéra. àwọn tí wọ́n gbára lérò yàtọ̀ sẹ́ni tó lọ́mọ di ẹ̀jẹ̀. kò sí tó máa ń fáwọn olóṣèlú lọ́kàn balẹ̀ ju pé wọ́n máa ń rò fáwọn olówó táwọn lè fi kérò lọ. ní tí ò lọ́pọ̀lọpọ̀ wọn ni pé owó tó wà lọ́wọ́ ẹ̀ táwọn èrò fi ń tẹ̀lé ẹ̀yìn tí wọ́n bá rẹ́ lòmíì tún ní irú owó yẹn lọ́wọ́ tó sì ṣetán àti yan fún wọn wọ́n máa fi ẹlẹ̀ wọ́n máa tẹ̀lé lọ. èrò làwọn olóṣèlú wọn ò léèyàn kankan lẹ́yìn àwọn ìyàwó àwọn ọmọ wọn. mo ṣe máa ń sọ pé tẹ bá gbọ́ pé gómìnà kan fi camp ẹsínétọ̀ kan fi camp nílé òun àtàwọn ìyàwó ẹ̀ náà di camp kìí ṣòwò àtàwọn ọmọ nàìjíríà. ìbò àwọn mẹ̀kúnnù àtàwọn tó ń ṣèjọba ni wọ́n jọ máa figagbága kìí ṣàwọn olóṣèlú kan ní ẹgbẹ́. èrò ni wọ́n máa ń rí lẹ́yìn ara wọn tí wọ́n máa ń rò fáwọn léèlú.
àwọn èrò tí wọ́n ní lẹ́yìn ló ń túká lẹ́yìn wọn lẹ́yọ kankan ní tí mo fẹ́ jẹ́ ká fi yín nìyí. lára ohun tó fà á káwọn èèyàn máa tẹ̀lé olóṣèlú lásìkò òjò kí wọ́n tún lásìkò ẹ̀rù òun ni pé popularity làwọn olóṣèlú ń fowó wá òkun ju charisma tó máa ń jẹ́ kábá lásán òkun láì padà. wọ́n nígbàgbọ́ pé owó tó wà lẹ́yìn á fi kéré jọ. lára ohun tó fà á ni pé tẹ bá rí àwọn èèyàn kan tí wọ́n ń tẹ̀lé olóṣèlú kan tí wọ́n tún wá kúrò lẹ́yìn ẹ̀ ẹ lọ mọ̀ fáwọn tí wọ́n tẹ̀lé yẹn omi ò ní charisma. àwọn tó ń tẹ̀lé yẹn gangan. wọn ò ní charisma. charisma tó ń jẹ́ káwọn èèyàn dúró sí yàn dídídídí nígbà àwọn olóṣèlú wa ò ní. sáǹfààní ẹ̀yìn èèyàn wa tẹ́ ẹ̀mọ́ tí mo ń pè ní charisma. charisma ni nǹkan tó máa ń wà lára èèyàn táwọn èèyàn máa ń wò mọ́ọ̀yàn lára tí wọ́n fi máa ń tẹ̀lé tọkàntọkàn. ní nǹkan tí wọn ò fi rí ní ìdànù ẹ lè mú kíní ìkó lára ẹni lórí nǹkan yẹn sì ní value wọ́n ń pè charisma ní àwọn olóṣèlú òní. táwọn olóṣèlú fi ń rò fáwọn jámọ̀ nǹkan kan lójú àwọn èèyàn ju pé wọ́n fáwọn èèyàn lówó torí iṣẹ́ àtebi tí wọ́n fòṣèlú dálẹ̀. ẹ wo pẹ́sidẹ́ǹtì orílẹ̀-èdè Burkina Faso kò fáwọn èèyàn lówó wọ́n sì ń ṣàdúrà fún wọ́n ń ṣẹ̀yẹ sí káàkiri àgbáyé. bẹ́ẹ̀ oríṣiríṣi àdúrà ni wọ́n ń ṣe fún gbogbo ìgbà. ẹ bá ráwọn èèyàn tí wọ́n ń wọ́ tẹ̀lé olóṣèlú kan torí owó tí wọ́n ń fáwọn èèyàn ní. irú ọ̀pọ̀ àwọn tó ń tẹ̀lé wọn ò dùn sí wọn ò kàn mọ́ ní. ẹ rò bẹ́ẹ̀. mo mọ̀ bẹ́ẹ̀. ta ló ń wù kó lọ máa dúró sẹ́nu èèyàn kan kó tó jẹun. kò sẹ́ni tó wù. Ìṣẹ́ tí wọ́n fi ilẹ̀ sáàárín wa ló sọ wá dẹni tó lọ ń tẹ́wọ́ do ẹni ohun tó tún máa fídíò ẹ̀. ìgbà ìdí èèyàn lára èèyàn ní kéèyàn máa tọrọ tí kì í ṣe kó rọ lákàrún rọ lẹ́sẹ̀. àwọn tó ń pàtẹ́wọ́ lé wọn tẹ̀lé wọn lẹ́nu wọ́n sì lè tẹ̀lé lóbi ìlọ́la tí wọ́n bá tún rẹ́ni tó sọwọ́ kúndùrú jù wọ́n lọ. náà ló ṣe máa ń rọrùn fáwọn tó ń tẹ̀lé lóṣèlú kan tí wọ́n tún tẹ̀lé lóṣèlú yìí náà. wọn ò ní dúró déèyàn kan lọ́rùn because ìfẹ́ tó ń fẹ́ wọn wọ́n fi wọ́n tẹ̀lé wọn lẹ́yìn ẹ̀ kò dénú tó bá fẹ́ wọn dénú ni wọn ò ní padà lẹ́yìn wọn. àwọn olóṣèlú kan fúnra wọn mọ̀ fáwọn tó ń tẹ̀lé àwọn náà fáwọn dénú wọ́n ń tanra wọn ní. àwọn náà ti mọ̀ sọ pé èké gbèké pọ̀ ní irọ́ ń parọ́ fúnrọ́. àwọn olóṣèlú wa ń gbé òrùlé charisma òun ti popularity tí wọ́n ní nínú ìṣèjọba ẹlòmíì tí ń ṣèjọba ó ti ń ṣòṣèlú ogún ọdún gbogbo oyè tí wọ́n jẹ nínú òṣèlú ló ti jẹ ó ti jẹ rẹ ó ti jẹ sínétọ̀ ó ti di gómìnà síbẹ̀ náà kò ní charisma kankan ti pé àwọn apíǹjẹ máa ń kọrin tí wọ́n sì máa sápá tẹ̀lé lẹ́yìn tó bá fẹ́ lọ pàdé ẹ̀ tó tán tó ń pè ní popularity nìyẹn o tó lọ pàdé ẹ̀ ní airport tó pariwo tẹ̀lé lẹ́yìn. ẹ̀yin tẹ́ ń lóko òṣèlú fún bí 20 ọdún tẹ́ ẹ̀ ní charisma ẹ̀dẹ̀ tún sì ń dúpọ̀ òṣèlú èyí tẹ́ fi ń lò fún bí 20 ọdún kí ni fún níwájú àwọn ìpinnu. ṣe dẹkun fún wọn ní abẹ́ ìfara ni wọ́n ẹ̀yin náà mọ̀ lọ́kùn ara yín epo tẹ̀ ń ṣe. àwọn tó bá ṣèjọba tí wọ́n ṣèdẹkùn àwọn ni wọ́n máa ń ní charisma láì fowó ra níwájú àwọn èèyàn. tó yẹ pé aráàlú ó fi tinútinú ó fi bá wọn ṣiṣẹ́ pọ̀. ẹ̀kọ́ lélẹ́ yìí jẹ́ fáwọn olóṣèlú wa. ẹni build popularity tí ò ní ṣe pẹ̀lú owó. táwọn èèyàn á máa fojú àtọkàn bẹ́ẹ̀ ní láì ṣe pẹ́ ń fowó fojú wọn mọ́ra. ṣé ẹ sì rò kó ṣeé ṣe bẹ́ẹ̀. ó ṣeé ṣe. àwọn èèyàn ti jágbọ́n owó tẹ̀ ná fáwọn wọ́n ti mọ̀ owó àwọn ni kì í ṣòwò àpárá yìí. so wọn ò rí nínú ìlú ẹni tó ń ṣoore fáwọn. èyí tẹ́ bá ná láti inú àpò ara yín torí kẹ́ lè gbáko ni.
ó ti ń yàwó èèyàn tí mi ò bá lè sọ ti ibì kan mo lè sọ ti ìpínlẹ̀ Kwara ìwà mi mo lè sọ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ti mọ̀ fún àwọn ni owó tẹ̀yìn gbọ́kànlé fẹ́ máa pín tó bá dásìkò ìdìbò yẹn àwọn èèyàn àgbà nítorí ebi tẹ́ dálẹ̀ ṣùgbọ́n tọwọ́ ọmọdé wọ́n gbà wọn ò kí ń gba tinú ọmọdé o ti kúrò ní gómìnà o ti ń wá sínétọ̀ ìwọ nìkan ni wọ́n dálé ayé sí wọ́n bílíkì wọ́n bíyà ẹnu ẹnìkan ni wọ́n gbà lọ́yọ̀ọ́ ọ̀rọ̀ àwọn arìnrìn orílẹ̀-èdè yìí àtàwọn olóṣèlú orílẹ̀-èdè ó dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ adìyẹ tó lóògùn gbámú tó tú gbogbo ìyẹ́ tó wà lára ẹ̀. ṣé mọ̀ pé ẹni tó tù yẹ adìyẹ ó ti fara ní adìyẹ ṣùgbọ́n ẹni tó tù yẹ adìyẹ tó tún gbẹ́dú àgbàdo lọ́wọ́ ó wá ń ju owó kọ̀ọ̀kan fẹ́dìyẹ tó tù yẹ. Ẹdìyẹ wa ń tẹ̀lé ẹni tó tù yẹ torí àgbàdo tó gbé lọ́wọ́ tó wọ́n sílẹ̀ fún nídàá kankan. Ẹ wo àwọn olóṣèlú wọ̀nyí. Ọwọ́ wọn lówó sọ́bsidì ń bọ́ sí. Ọwọ́ wọn làlékún báàtì tíjọba ń gbà bọ́ sí. Wọn ò fowó yẹn lànà tó máa jẹ́ ká lérí ọjọ́ ọ̀la wa jẹ. Wọ́n ṣàfẹ́ jẹ́ wọn máa tẹ̀lé wọn. Tábà ti ní ìdòwò táwọn láti fún díẹ̀ sí wa, a tún pariwo sókè. Ọwọ́ wọn ni owó ètò ààbò ń bọ́ sí. Àwọn ọmọ wa tá à ń wò gẹ́gẹ́ bí òkú ọ̀la wa ò lọ́nà lọ. Bíbẹ́ gidi náà tí wọ́n bẹ́ gidi náà kọ́jọ́ ọ̀la àwọn ọmọ wa yẹn wọ́n fi tùlẹ̀ lába wa ni. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe ẹ̀mpáwámẹ́ǹtì tí ò wọ bílíọ̀nù kan nínú bílíọ̀nù tó ń jáde lára wa àátún péjọ síbẹ̀ torí pé báwọn kan ọ̀dọ́gba náà òfò di méjì lára wọn ni. Àwọn èèyàn ṣòfin àti ìlànà wọ́n fi gba gbogbo nǹkan tó yẹ ká kó jọ wọ́n fi gbà lọ́wọ́ wa wọ́n tún wá fi ohun tí wọ́n gbà lára wa fojú wa mọ́ra ẹ̀wọ̀n tí iye tí kálukú wá ti pàdánù látìgbà tí sọ́bsidì tó ti yẹ sọ́bsidì ẹ̀wọ̀n tí wọ́n fi ń fún wa. Mo fẹ́ pàkíyèsí àwa mẹ̀kúnnù táǹtẹ̀ láwọn olóṣèlú ṣoṣù ẹ wo àwọn olóṣèlú ń ta pínra wá sí lọ́dọ̀ yẹn tẹ bá wòye sí wọn dáadáa kò séyìí tó láàánú mẹ̀kúnnù wọ́n kàn ń wo àwa mẹ̀kúnnù tí wọ́n kó ṣòdì ni tí wọ́n bá láàánú wa ni ìlànà tó máa jẹ́ káwa mẹ̀kúnnù jíde ni wọ́n máa ti gbè fún. Ọmọ lọ sanwó àwọn aláàrẹ̀ nílé ìwòsàn wọ́n máa ń ra oúnjẹ fáwọn èèyàn wa ní wọ̀nyí sí aláàánú mẹ̀kúnnù. Ẹ̀yin tí wọ́n ń fún lówó wọ́n fìyàn fojú wa ká lè fi wọn bí aláàánú ni tí wọ́n bá ti gbàjọba tán òkè ìjọba mélòó láti bàtà ti ń ṣe ìjọba mélòó ló sọ pé ẹ̀yin arúgbó mẹ̀kúnnù tẹ́tí wà nínú òbí tẹ́tí ṣiṣẹ́ o ìjọba máa máa ṣe ìwòsàn ọ̀fẹ́ fún yín èèyàn mélòó ló wà lọ́sítítù èèyàn mélòó náà ń sanwó ọ̀sítítù ẹ̀ wọn ò fẹ́ràn yìí torí pé wọ́n rí unity sí unity sọ́hun ni torí pé wọ́n rí ilé ránṣẹ́ dé tòun ni tí wọ́n bá ti lò ní tán wọ́n máa pa unity sẹ́gbẹ̀ẹ́ kan mo pàdé bàbá kan láìpẹ́ yìí bàbá tí mo wù ní ti ní partial stroke bàbá lòun fẹ́ràn àti máa wá sí pàdé àpérò yẹn fún mi ṣùgbọ́n àlàáfíà yẹn ni òkè nígbà tí bàbá yìí máa tẹnu bọ̀wọ́ ẹ̀ ó ní nígbà tí dààmú dé òtí dé àwọn olóṣèlú kan lòún tẹ̀lé nígbà tí wọ́n ṣe ìjọba gbogbo ibikíbi tí wọ́n bá ti fẹ́ dalẹ̀ ẹni wọ́n gbọ́dọ̀ ní ìwé wájú ó ní nígbà tí nǹkan yí tí pèníjà scope dé òun pè wọ́n kò sẹ́ni tó gbé fòrò yìí mọ́. Wọ́n ní wọ́n láwọn ti pọ̀ jù. Ó ní níjọ́ tó ń dàgbà ní wọn pè tí wọ́n ní kó ń send account number ọdún kẹrin ní òun ò rò ní. tí òun bá ṣe ń pè wọ́n wọn ò kì í gbé ìgbà tó yá lòun ò wọ́n mọ́. Bàbá yìí ní nígbà tóun tagun tóun sangun àwọn lòun fi gbogbo ara tẹ̀lé. Ṣé bàbá tó fi ṣògo òde sàwọn olóṣèlú tí ò jèrè wọn yìí ṣáwọn ọmọ ẹ̀ ló máa jèrè wọn? Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ láwọn olóṣèlú ni mò ń pè sáfìyèsí. Ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ gbáwọn olóṣèlú níbi ìlé mi. Ẹ súnmọ́ àwọn àgbàlagbà tó tẹ̀lé lẹ́nu wọn. Mélòó nínú wọn ló jèrè wọn? Òrò mọ́dìyẹ ni ò máa wò jù. Ìgbẹ́ ẹ̀ ló máa ṣà. Ọ̀gá mò ń bọ̀. Tó bá yọjú
ọ̀rọ̀ rèé láyé ẹ wá gbọ́ ọ̀rọ̀ rèé ó sì ti délẹ̀ bàgẹ́ mo lérò pé oníkálukú wa láti di tiwa mú lálẹ́ yìí o kó tó wá di pé ń bẹ̀rẹ̀ sí ní máa gba ìpè wọlé ẹ jẹ́ náà fi tó yín létí wípé ẹ̀yin tí ẹ wà ní abẹ́kúnnù ìpàdé àpérò mẹ̀kúnnù nọ́mbà méjì yìí òun ni mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kọ́ọ́lẹ̀ kí ẹ lè jẹ́ kí ẹ mọ̀ pé ní ẹ̀yìn ètò nọ́mbà yìí òun náà ni 080 3467 0530 Mr. Ìbítò ní òní ẹ mọ̀ pé sórí 080 3467 0530 tàbí kí ẹ máa pe Mr. Tijani sórí 080 865 85 4881 080 65 85 4881. ṣé wá rí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa ní orí YouTube wa tàbí lórí Facebook wa tó bá sì jẹ́ pé ẹ sì fẹ́ kíṣẹ̀ darapọ̀ mọ́ náà ni lórí YouTube wa ẹ lọ mọ́ wá àpérò mẹ̀kúnnù lórí YouTube tó bá jẹ́ pé ṣẹ̀ṣẹ̀ ń wọbẹ̀ fún ìgbà àkọ́kọ́ yóò gbé subscribe akẹwà tẹ subscribe lórí Facebook Amòye Bọ́lá olówàmẹ wọn kọ ní capital letter Amòye Bọ́lá àǹfààní wà fún yín o bẹ́ẹ̀ bá ṣe ń rapọ̀ àtẹ̀yìn tí ẹ ti wà ń bẹ̀ náà tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ mú ìwà wò wẹ́rẹ́wẹ́rẹ́ yìí náà ẹ gbìyànjú àti mọ́ bá lè ṣí àkáàkiri kó bá lè dé sí etí ìgbọ́ àwọn mẹ̀kúnnù tó kù láwùjọ kẹ́sì má gbàgbé ìpè tá à ń pè náà láti nǹkan ìpè wípé bẹ́ẹ̀ ṣe ràn wá lọ́wọ́ láti jẹ́ kí ìpàpérò mẹ̀kúnnù tá à ń ṣe yìí kó tún dé ìpínlẹ̀ wẹ̀ títí Oǹdó a ti wà ní Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn a ti wà ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ náà la tún wà ní ìpínlẹ̀ Kwara a sì fẹ́ kí ètò yìí ó dé ìpínlẹ̀ títòǹdó Èkìtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá kí ọdún yìí kó tó parí. Nọ́mbà àkáǹtì nọ́mbà wa tẹ́lẹ̀ máa bá wa fowó ránṣẹ́ sí láti jẹ́ kí ètò yìí ó ṣeé ṣe 000 945 6945 Jaiz Bank ní àpérò mẹ̀kúnnù program ló gbé jáde 000 945 6945 ẹ máa bá wa ṣíà rẹ̀ káàkiri gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media wa ẹ máa bá wa ṣíà rẹ̀ káàkiri ojú òpó lè kí n wá sí ní kànmọ́nkóbó báyìí ẹ̀yin tí ẹ wà ní ìpínlẹ̀ títọ̀yọ́ àti ìpínlẹ̀ Ògùn bí ẹ ṣe ń gbọ́ wá nọ́mbà yìí ni kẹ́ ẹ pè wọlé 070 37 95 3369 ẹ jẹ́ n tuntun pé 070 37 69 3795 3369 èèwọ̀ ẹ jẹ́ n tuntun pé má bínú 070 3795 3369 ẹ̀yin tí ẹ wà ní ìpínlẹ̀ Kwara nọ́mbà tí ẹ mọ̀ pé ní 070 8654 4195 070 8654 4195. Hello, ẹ káalẹ́ o. Ẹ ṣeun ẹ káalẹ́ o láti bọ̀lẹ̀ tí ń pè wá o. Ẹ ṣeun gan adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kí àwọn òjò ẹ kú ètò wọn kú sí ọpọlọ. Ẹ ṣé o. Ọlọ́run mọ̀ jẹ́ kí ọpọlọ wọn sáàtì. Àmín. Ọ̀tọ̀rọ̀ ni tí wọ́n sọ pé ẹgbẹ́ ìbéèrè kan ní pé ṣé ọ̀rọ̀ Nàìjíríà ti ti di olóṣèlú sàbáyé. Sọ̀rọ̀ Nàìjíríà yìí. Ṣé ààrẹ wa ń láì bẹ̀rẹ̀ pé wọ́n tó ń kó àwọn èèyàn tí a tó lọ́jà pé wọn wọ́n ti ń ra ìjẹ́dá ìjọba yìí nìsín. Amòye ẹ dákun ẹ bá ń dáhùn ìbéèrè sí ọ̀rọ̀ Nàìjíríà tó lè lójú ìtúba yìí pẹ̀lú ìpè àpérò mẹ̀kúnnù. Ìlú kan wà lára àwọn ìlú táwọn èèyàn ń péjọ lọ léde ìlú yẹn ni wọ́n ń pè ní Mọ̀dínà. Kì í ṣe Mọ̀dínà ló ń jẹ́ tẹ́lẹ̀.
òun ni wọ́n jẹ́ yasribu nítumọ̀ ìlú burúkú ìlú aburú rẹ̀ bẹ́ẹ̀ ó ti di ìlú ìfàyàbalẹ̀ ó ti di ìlú mọ́lẹ́sìn. ó ti jà àjítọ́ lọ́wọ́ báyìí. kí ló fà á ní pé ìlànà kan ni wọ́n gbé wọnú yẹn tó kéde àlámọ̀ rí ìlú táwa náà bá gbé àwọn ọ̀rẹ́ wọlé sọ. ẹ dẹ́kun ẹ bá wa pa rédíò tẹ́ ẹ fi ń gbọ́ wa ẹ káàlẹ́ o láti bolẹ̀ tí ń pè wá. orúkọ tèmi ẹ pàṣẹ láti Gẹ̀rẹ̀wú. ẹ ṣe Gẹ̀rẹ̀wú ní ṣé ní Ìlọrin nítorí àwọn míì tí wọ́n ń gbá tí wọ́n ń pè wá. ẹ ṣe à ń gbọ́ yín. ọlọ́run ẹ̀ kò láti ẹ̀. àmín. ọ̀gá ní gẹ́gẹ́ bí àkíyèsí ẹ̀ ọ̀gá tí ń bá wà máa ń pè é bí pẹ̀tọ̀. ìyẹn tó dàbò yìí ò bá wà ní Kwara nìkan. ìdè kóun ló ti fẹ́ kárí àwọn àdúgbò ẹ̀jẹ̀ kárí. tó èèjọ́ ẹ̀ẹ̀kan kọ́tẹ̀ yẹn ń kùtì díẹ̀díẹ̀ náà ni. àmọ́ òfin ẹ̀mí gẹ́gẹ́ ti kéde kàfẹ́ pààyọ láàrin ní kíní bí gómìnà kan bá wà ń bẹ̀ tó bá ti dáadáa. ẹ̀ka mi ò ẹ̀kọ́ orí ẹ̀yẹ kí ìwò ìfẹ́ títí máa ti dáadáa wọ́n bá béèrè kẹ́ fún òun lórí àyè kéde bọ̀ ẹ̀rí. ẹ ṣeun gan ni àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o láti ìlú Ìlọrin. ẹ jẹ́ tún gbé ìpè ní ìlànà bíi ẹ lọ́wọ́ ẹ káalẹ́ o. ẹ ṣeun àdúpẹ́ lọ́wọ́ yín láti bolẹ̀ sí ń pè o. ẹ dẹ nípínlẹ̀ Ọ̀ṣun. ẹ ṣe. ẹ dákun ìbéèrè kan ni mo ní fún bàbá. ok. mo gbọ́ orí tí wọ́n ní gómìnà kan ṣe wọ́n. ilé ẹgbẹ́ pè wọ́n níṣẹ́ ni o. kódà pé wọ́n gómìnà náà fẹ́ fẹ́ wa ní àdéhùn báwọn èèyàn gbọ́. tí wọ́n gbà á àdéhùn wọn bá ṣiṣẹ́. tọ́ àdúpẹ́ o ẹ dáhùn ìbéèrè yìí o. àwọn gómìnà tí wọ́n pè yín o. kò sí gómìnà kankan tí wọ́n pè mí. àwọn kan tó fún yín palliative o. ṣé a sọ yẹn lórí ètò ní kíní pé wọ́n fi ránṣẹ́ mi ò sì gbà ní ọwọ́ wọn. so tó ní pé òun tá à ń béèrè fún kì í ṣe ìrẹsì bí ìrẹsì ṣe máa wálẹ̀ tó ní káàkiri máa lè fowó ara ẹ̀ rà. ló dáa. à ń béèrè fún yìí. kì í ṣe ìrẹsì tí wọ́n kàn jókòó níjókòó ẹ̀kan tí wọ́n sì jẹ èyí tí wọ́n á ṣe ìrẹsì tó jẹ́ kó tún dáa tó bá nílẹ̀ ó dáa. ẹ jẹ́ tún wò lápá bí ẹ jẹ́ mọ̀ kí n mọ̀ fi eléyìí kéde fún yín o kí n mọ̀ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ nítorí yóò léwu díẹ̀ tí n bá fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. ẹ̀yin èèyàn wa ní ìpínlẹ̀ yẹn. ajá pé ètò àpérò mẹ̀kúnnù fún títí àṣálẹ̀ yìí ó ti rókè náà nìyẹn ọjọ́ mẹ́jọ ní àkókò kan náà ní kẹ́ ẹ darapọ̀ mọ́ wa fún àkọ́tún ètò àpérò mẹ̀kúnnù ó dé sétí gbọ̀nyẹn láti rédíò tó tàwọn yọ rédíò Amuludun 99.1 FM ẹ̀ka tí iléeṣẹ́ rédíò Nàìjíríà ẹkùn Ìbàdàn eléyìí tó kalẹ̀ sí Moniya nílùú Ìbàdàn gẹ́gẹ́ bí mo ṣe wí ọjọ́ mẹ́jọ ní àkókò kan náà ó ní kẹ́ ẹ darapọ̀ mọ́ wa ní dédé aago 9 kọjá àṣẹjú belenja títí di aago 10 fún àkọ́tún ètò àpérò mẹ̀kúnnù ẹ ṣeun tẹ́ ń gbádùn wa o àjọṣe àwa àti kò ní bàjẹ́ kò dẹ̀ nífẹ̀ẹ́ bàjẹ́ nígbà bí ojú òkú bá ti tọ́ á láǹfààní láti lọ darapọ̀ mọ́ olú iléeṣẹ́ wa nílùú Àbújá fún ròyìn àpapọ̀ wa lédè Gẹ̀ẹ́sì ẹ mọ̀ bá wa ká lọ. Stay tuned for all the network things coming your way in a jiffy. To supporting peacekeeping and democratic governance, President Tinubu particularly cited successes such as the ECOWAS trade liberalization scheme, joint border initiatives, and the interventions to restore constitutional order in troubled member states as hallmarks of the community's achievement. Acknowledging the strides, the President cautioned that regional integration must move beyond policy to tangible outcomes.
President Tinubu stressed the need to center development on youths and women who represent the majority of the region's population and called on member states to recommit to the funding it deals with courage, clarity, respect, and determination. The National Hajj Commission of Nigeria, NACON, has confirmed the conclusion of airlift operations for Nigerian pilgrims under the government quota following the successful transportation of Kebbi State pilgrims. In total, over 41,000 pilgrims have now arrived in the Kingdom of Saudi Arabia for the 2025 Hajj exercise, which commenced on 9th May. Meanwhile, the Commission has reassured intending pilgrims affected by the recent closure of Saudi visa issuance that efforts are ongoing to secure a resolution. According to a statement by NACON Assistant Director of Information and Publications, Fatima Senda Usera, the Commission is in active discussions with Saudi authorities and other affected countries to reopen visa access. She expressed optimism that once approval is granted, the Commission will immediately organize special flights to convey the remaining registered pilgrims for the 2025 Hajj. The Teachers Registration Council of Nigeria, TRCN, has released the results of the recently conducted Batch A Professional Qualifying Examination. The result shows that out of the 12,874 candidates that sat for the examination, 8,705 passed, while 4,169 failed. It also reveals that Lagos State emerged as the leading state with a pass rate of 80.0%, followed by Edo State at 73.3%, while Niger State at 69.2%, while the Federal Capital Territory FCT ranked 4th at 68.3%. A statement by the council explains that some challenges were encountered during the examination, which include low digital skills among some teachers, which affected their performance. It states that the TRCN is working to address these challenges with digital literacy training for teachers, as the council is committed to supporting the growth and development of educators. Radio Nigeria, uplifting the people and uniting the nation. Let's have something. Nigerians are peace-loving and hard-working people. And countries only develop and grow when there is peace and stability. There are different kinds of problems in every society, and so in every country. If there are problems, Nigeria is not an exception. There is no society, no country where violence and public disorder has solved that problem. No matter the problem, no matter the issue. Let us sit down like brothers and sisters. Use dialogue to resolve the problems. Remember, you have to give account of every action you take, if not here on earth, then before your creator. Please let us work together for a peaceful Nigeria. Radio Nigeria, uplifting the people and uniting the nation. The House of Representatives has mandated all tertiary institutions to immediately refund tuition to students who paid before the disbursement of the Nigerian Education Loan Fund and NEL Fund. In an urgent motion of public importance sponsored by the member representing Ikara Kabo Federal Constituency of Kaduna State, Aliyu Abdullahi, the disbursement became necessary to ensure compliance with the Student Loan Access to Higher Education Act 2024. According to Mr. Abdullahi, the reports of mismanagement and lack of proper verification, upload of inflicted school fees on the NEL Fund portal were worrisome, and stressed the need to investigate the alleged unethical practices in disbursement of the loans. While commending the federal government for some significant progress made in this program so far,
The House called for transparency, accountability, and equitable access in the disbursement of the loans. Adopting the motion, the House urged NEL Fund to implement advanced information technological solutions to enhance verification and streamline processes within the system and instruction of any institution found in violation of the Act or guidelines. The Edo State Health Insurance Commission has enrolled over 450 orphans across the 3 senatorial districts of the state into the state's health insurance scheme as part of activities to mark this year's Children's Day celebration. The commission, during an outreach, visited hospitals, orphanages, vulnerable children, and paid hospital bills for some indigent children in the state. Imope Ofuni brings details. The Edo State Health Insurance Commission visited 5 registered orphanage homes and 3 government health facilities spread across the 3 senatorial districts, bringing hope and healthcare support to vulnerable children. The commission also settled outstanding hospital bills for several children whose parents and guardians could not afford medical treatment. The intervention provided immediate relief to affected families and reinforced government commitment to universal health coverage for all. The Director General, Edo Health Insurance Commission, Mrs. Augusta Ikpea Inaholo, emphasized the importance of inclusiveness in healthcare, noting that every child deserves a healthy start in life. We are here to let them know that they get every comfort from Edo State Health Insurance, and we're here to make sure that every child deserves to be happy and to be healthy. So it's really key that, every child or every state resident in Edo State enjoys, access to healthcare. So it was important that today, being the Children's Day, that we go to these facilities to check on children that are under admission. A proprietor of one of the orphanage visited, Sir Nathaniel Cole, thanked the governor and Edo Health Insurance Commission for the show of love and enrolling about 150 orphans in the orphanage, as the move has brought great relief to the home, especially medical expenses incurred before now. We are indeed very grateful because we know the cost of caring for these children is not easy. With this one, it's such a huge relief, and we say thank you to the governor and thank you to the management of Edo Child. One of the beneficiaries of the benevolence, Mr. Erareme Ekpembo, whose child was on admission at the Edo Specialist Hospital, appreciated the governor and the commission for coming to their aid in Benin. Inope Ofuenyi, Radio Nigeria. The federal government is set to implement the maternal mortality reduction innovation in 5 local government areas of Ondo State. The Minister of Health, Professor Mohammed Ali Pate, announced this in Akure at the opening of a 5-day activation workshop for the project. Bukola Badi brings details. The Maternal Mortality Reduction Innovation Initiative, MAMI, was launched in November 2024 to further reduce maternal and child death in the country after statistics showed high neonatal mortality rate, especially among preterms and low birth weight infants. The program is being implemented in 33 states of the Federation, targeting 172 local government areas, with Akure South, Eseodo, Owo, Ondo West, and Ifedore Council areas benefiting in Ondo State. The Minister of Health, Professor Mohammed Ali Pate, represented by the Director and Head of Child Health Division, Federal Minister of Health, Dr. Amina Mohammed. The Minister commended Ondo State for demonstrating consistent leadership in maternal and child health innovations and expressed confidence that the activation of MAMI in the state would serve as a model of excellence for other states. We want to ensure good population health, and the only way to do that is to ensure that maternal and newborn mortality is crash, so that women can live healthier. Governor Lucky Ayedatiwa, by declaring the workshop open, appreciated the federal government for taking a bold step in ending maternal and newborn mortality in the country. Governor Ayedatiwa, represented by Special Advisor on Health, Professor Simidele Odimayo, expressed optimism that participants at the activation workshop would work out modalities for the smooth implementation of MAMI up to the community level. This is an activity that will cascade to affect every family in Ondo State to be sure that life is preserved. The Permanent Secretary, Ondo State Ministry of Health, Dr. Niro Kuomola, hinted that the 5 local governments were selected based on their high mortality burden. The intervention is to be piloted in these 5. Lessons learned will be used, planned for intervention in the other LGUs. Representatives of the World Health Organization, WHO, Dr. Adebayo Ibrahim,
Ibrahim, and that of the Clinton Health Access Initiative, CHI, Mr. Olamide Ayedu, said their agencies had already keyed into the Mami project with a pledge to support its implementation in reducing child and maternal death in those states. In Akure, Tukolabadi, Radio Nigeria. The Federal Ministry of Humanitarian Affairs and Poverty Reduction has organized a one-day capacity workshop on professional social case management for settling marital and family disputes. At the event in Abuja, the Permanent Secretary of the Ministry, Dr. Yakubu Adam Kofaramata, said the initiative was to equip social welfare professionals with the necessary skills and knowledge that would mediate and manage family disputes effectively. Represented by the Director of Planning, Research and Statistics, Mr. Meshach Ojiloye, the Permanent Secretary urged the participants to share experience and family challenges and issues that would promote peace in the society. You are at the forefront of this cooperative journey. I urge you to engage actively, share insight, and collaborate with one another. The knowledge that you acquire today should not end here, but should be translated into actionable solutions that positively impact the life of the family you serve. In a presentation on integrating cultural sensitivity on family dispute management, challenges and opportunities, Dr. Ali Alexander, Federal University, Lafayette, attributed the high rate of crime in the society to family failures and called on individual families to inculcate good moral values on children to reduce crime in the country. Individuals who are robbers out there first became family robbers before they became community robbers and national robbers. We can also extend it that those who are embezzling national wealth today are friends from the family. It means that if we were able to address this from the family, then the challenges we have in the society would have reduced greatly. The Director of Social Development in the Ministry, Mr. Valentina Ezulu, describes the family as the first agent of socialization and maintained that the Ministry will continue to provide innovative ways that would address social problems through capacity building workshops for the peaceful development of Nigeria. The Nigerian Export Promotion Council, NEPC, has recorded its highest non-oil export value of $5.4 billion in 2024, marking a 20.77 increase from previous year in government diversification efforts. The Executive Director of the Council, Mrs. Moniya, announced this during a media retreat organized for members of the Commerce and Industry Correspondents Association in Abuja. She said the council was working with stakeholders, including the Nigerian Bureau of Statistics and Nigeria Customs Service, and the Presidential Initiative on Agro-Industrialization to capture the true scale of Nigeria's informal trade sector. Nigeria recorded the highest value of non-oil exports, the tune of $5.4 billion in 2024. That was a 20.77 increase year on year. That's comparing to our informal trade across all our borders in the north, in the south, in the west, and even in the east. You see some of our products, Nigerian non-oil products, going across the border, and that's why we decided late last year to look at how we can mainstream informal trade. Mrs. Ayeni said joint field work would begin to gather data across informal trade routes, stressing that the project aims to enhance Nigeria's non-oil export capacity by recognizing and formalizing existing but undocumented trade. We know that some of our products, when they are exported, they are rejected. We just want them to keep to quality and standard. We are doing that certification in the area of HSCCP, ISO 2200, and FDA. And mentorship program as well. We did connecting the younger exporters to existing exporters to teach them the rudiment of export, practical experience. Mrs. Ayeni said the council had partnered a global digital trade training and grant initiative for women, where over 68,000 Nigerian women applied, making Nigeria the only African country selected alongside Jordan, Mongolia, and the Dominican Republic. And Bola Ahmed Tinubu says his administration is committed to pursuing the recovery of stolen assets and ensuring that every looted fund is returned to the people. He gave the assurance in a message to a summit on asset recovery organized by the Federal Ministry of Justice in Abuja.
Judiciary correspondent Stanley Nwosu was there. We'll bring you that report. And then we'll move on. The Federal Capital Territory FCT Command of the Nigeria Security and Civil Defense Corps (NSCDC) has shot 7 private security companies operating illegally across various locations in Abuja. Speaking to journalists during the enforcement operation, the FCT NSCDC Commandant Dr. Olushola Odumusu, who personally led the exercise, disclosed that 6 of the affected companies were operating without valid licenses, while 1 continued operation despite the expiration of its license. Dr. Odumusu emphasized that the NSCDC, as the statutory body mandated to license and regulate private security companies in Nigeria, will not tolerate any operation outside the bounds of the law. He reaffirmed the agency's commitment to sanitizing the private security sector and ensuring that only duly registered firms were allowed to operate. The Accountant General of the Federation, Mr. Shamsuddin Ogunjimi, has expressed his commitment to promoting activities that ensure the total well-being of staff, enabling them to perform their duties efficiently and align with the aspirations of the nation's public service. Mr. Ogunjimi made this known during a health awareness talk organized by the Integrated Personal and Payroll Information System (IPPIS) Department of the Office in Abuja, represented by the Director of IPPIS, Mr. Ekwem Virginus. The Accountant General said the initiative was aimed at promoting healthy living among staff of the department, considering the critical nature of the assignment. Radio Nigeria, uplifting the people. You need to be a healthy staff to be able to handle this national critical infrastructure, which is the management of the payroll of the federal government of Nigeria. We are dealing with people, process and equipment, and part of that people is to ensure we have a healthy workforce, going by the enormous responsibility bestowed on us to deliver efficient service by paying promptly the salaries and the emoluments of federal government workers. In a presentation titled Living to be Alive, Professor Felicia Anuma, a professor of medicine from the University of Abuja, stated that with the right knowledge and adherence to basic health guidelines, many chronic lifestyle diseases can be prevented. We can live to be alive by how we live, and we can live not to be alive by how we live. So behavior change so that they can live healthful lives and avoid the non-communicable diseases or lifestyle diseases that have become a big problem in Nigeria, of course all over the world as well. Chronic diseases like diabetes, hypertension, the complications thereof, they are preventable. These diseases are preventable if people are empowered to live right. Professor Numa emphasized the importance of avoiding a sedentary lifestyle and urged civil servants to prioritize wellness activities that promote longevity. Radio Nigeria, uplifting the people and uniting the nation. Wherever you are in Nigeria, north, south, east and west, you can't miss Radio Nigeria Network News at 7 a.m., 4 p.m. and 10 p.m. every day. For advert placement and inquiry, contact any of our offices nationwide. Radio Nigeria. Radio Nigeria, uplifting the people and uniting the nation. And on to sports, the Super Eagles will face Jamaica's Reggae Boys in the final of the 2025 Unity Cup in London. Nigeria, a while ago, beat Ghana's Black Stars 2-1 to set up the final clash. Plus, Chelsea of England have won the 2025 UEFA Conference League title. Chelsea came from a goal down to trash Real Betis 4-1. For more on sports news, over to Christy Dashi. 3 days to the first leg of the prestigious double-header international friendly matches between Nigeria and Cameroon, and with all the 23 invited players present in Ijebu-Ode, Ogun State, head coach Justin Madugu has tweaked the team's program as he has adopted training twice daily. Reports say the team trained once yesterday at Remo Star Stadium in Ikene Remo, venue of the first match, also trained twice
today, with the first session at 9:30 a.m. to 11 a.m., while the second session was at 5 p.m. to 6:30 p.m. In the same vein, the coaching crew is working hard to imbibe in the players the new tactics to adopt in the crunchy encounter against Nigeria's old rivals Cameroon in the two-legged friendly matches, with the second tie built for Tuesday, June 3, 2025 at the MKO Abiola Stadium in Abeokuta. The Ogun State government has refuted claims that it is owing athletes participating in the ongoing 22nd National Sports Festival. The State Commissioner for Sports, Wasiu Isiaka, who made the rebuttal in Abeokuta, dismissed the recent demonstration at the Games Village as a misrepresentation. The host state's athlete had shut down the gates of Babcock University Games Village, protesting alleged non-payment of their allowances. Isiaka, however, told newsmen that the protest, which temporarily disrupted activities at the festival, was not rooted in unpaid allowances, but rather in technical challenges with disbursing payments to athletes using non-commercial bank accounts. Isiaka acknowledged that questions and allegations are normal, especially during large-scale events like the National Sports Festival, but urged the public to distinguish between legitimate concerns and misinformation. That's it on sports. I am Christy Dashi. From sports, move on to the spotlight, which is on the 2 years of Governor Caleb Manasseh Mutfwang's purposeful and pragmatic leadership in Plateau State. It is written by Gino Berry, the Director of Press and Public Affairs to the Executive Governor of Plateau State. There is an old Plateau proverb that says, "Trust is like the dew. Once it falls in the early morning, it gives life to everything it touches." In May 2023, the people of Plateau State, weary from years of political disappointments, economic hardship and insecurity, chose to trust again. They placed their hopes in the capable hands of a man who promised not just to govern, but to serve with honesty, urgency, empathy, and the fear of God. The man was Barrister Caleb Manasseh Mutfwang. And 2 years later, the dew of that trust is refreshing the land from the ridges of Riyom to the plains of Kwampan. Governor Mutfwang's emergence followed a keenly contested election, one that was further tested by protracted legal battles. But he remained undeterred, fired up by the mantra, "The time is now." He wasted no moment in confronting Plateau's deepest challenges, beginning with insecurity. He revitalized community policing, reactivated Operation Rainbow, trained over 600 personnel, and launched a modern surveillance command center to restore safety across the state. IDP camps that had long been symbols of pain became places of targeted intervention, as his administration championed both welfare and long-term resettlement solutions. In the state civil service, long months of unpaid wages gave way to prompt payments, backlog clearance, and morale-boosting promotions. The story of public transportation in Plateau has also been transformed. The 10-city metro initiative introduced 30 brand new buses with NFC payment systems and CCTV cameras, putting comfort, technology, and job creation on the same route. On the farmlands, "The time is now" has become more than a slogan. It is a rallying call. Over 900 hectares of land have been reclaimed. In the last 2 years, fertilizer and other farming inputs worth 16 billion naira has reached local farmers to boost food security. Plateau has launched model feedlots and agro-processing zones, while young people are being trained in agri-tech and modern farming methods. On infrastructure, Plateau has seen one of its most ambitious development drives in recent history. 82 roads projects spanning construction, rehabilitation and maintenance are touching every zone of the state. Key arteries like the Daisyland Zaramaganda Road, Maternity Moonshine Hotel Chobe Road, Building Materials Open University Road, Mturela Main Market Road, Sarkin Arab Street, Maternity Masallachin Juma'a and Zololo Junction Road,
among several others, are being transformed. The completion of Utonkun-Munkunkiana Road with the flyover bridge and long-abandoned community roads in the 17 local government areas are getting much-needed facelifts. Governor Muftuang's impact on education has also been significant. Through SUBEB, his administration has renovated and constructed 148 classroom blocks, paid 2023 to 2024 counterparts funding of 4.95 billion naira, provided functional boreholes, improved perimeter fencing, and enhanced teacher capacity through training and digital tools. Under the 2 years of the Governor Muftuang administration, the health sector has witnessed tremendous transformation, with the Plateau State Specialist Hospital being equipped with modern state-of-the-art laboratory equipment at the chemical pathology, hematology, histopathology, and microbiology labs, where 20 medical consultants and 5 physiotherapist specialists were employed. As part of efforts to harness the vast potential of the state's youthful population in the digital age, the Muftuang administration is transforming the Joseph Gumwalk House into a state-of-the-art ICT hub. Plateau's once dormant tourism potential is being revived. The Jos Wildlife Park and Model Tourist Village are coming alive again, and with a UNDP-backed tourism master plan in place, the future looks brighter for heritage tourism and creative industries alike. Governor Muftuang recently released a substantial counterpart funding of 2 billion naira for the construction of over 331 kilometers of rural roads across the state. 2 years ago, Plateau trusted again. And 2 years on, that trust has not been misplaced. Governor Caleb Muftuang, the Sun newspaper's Governor of the Year 2024, has demonstrated that responsive and compassionate governance is not just possible, it is unfolding. That spotlight on 2 years of Governor Caleb Muftuang's purposeful and pragmatic leadership in Plateau State was written by Gyang Bere and read by Yahya Umaru. And now to end the news, here is a quick look at our top stories. President Tinubu has reaffirmed Nigeria's commitment to ECOWAS and emphasizing the country's historic and continuing role in shaping West Africa's path to peace and shared prosperity. The House of Representatives has mandated the refund of tuition fees to beneficiaries of the Nigerian Education Loan Fund, NEL Fund. The Nigerian Export Promotion Council has recorded its highest known oil exports valued at 5.4 billion in 2024. And that's the news, is edited by Conrad Labe and the production team. I am Princess Boraro. Thank you for listening and good night. I see it coming. I be on the hotline like every day. Breaking forth like a new dawn. Rising like the sun. Real live radio. Illuminating your heart. Radio listening pleasure like never before. Only on the station that rocks. Capital FM. Capital FM. Capital FM. 92.9. He's crazy. There's nothing like Capital FM. You listen to Capital FM 92.9. Hearing from you every day keeps us going. I'm only one call away. My number's 0916315 0916315 000 takes you to the station. 0705-353-8929 0705-353-8929 brings KFM Studio to your space. 0705-746-4812 0705-746-4812 is the KFM WhatsApp number. Stay connected to the station that rocks. I'm only one call away. I'll be there to save the day. North
busting moves like nobody's watching, only to go viral as the guy who got into a dance battle with himself and lost. You could head for the exit, or you could one Castle Light, please. Oh, yeah, light it up. Castle Light, lighten up. Drink responsibly. Not for sale to persons under the age of 18. You're listening to Capital FM 92.9. Hearing from you every day keeps us going. I'm only one call away. My number's 0916315 0916315 000 takes you to the station. 0705-353-8929 0705-353-8929 brings KFM studio to your space. 0705-746-4812 0705-746-4812 is the KFM WhatsApp number. Stay connected to the station that rocks. I'm only one call away. I'll be there to save the day. Work and all that stress. Capital FM 92.9 Abuja recommends only one caregiver. Gifts on radio.